Ifá òréré Ifá mi ni mò ń wò. Ọ̀pẹ̀ àgùnkọ́ abímọ rọ́jọ́rọ́jọ́, wọn ò bímọ nílé ayé mi. Ifá òréré Ifá mi mò ń wò. Ọ̀pẹ̀ àgùnkọ́ abímọ rọ́jọ́rọ́jọ́, wọn ò kọ́lé nílé ayé mi. Ifá òréré Ifá mi ni mi ń wò. Ọ̀pẹ̀ àgùnkọ́ abímọ rọ́jọ́rọ́jọ́, a kú òwúrọ̀, a kú ojúmọ́ o. Ojúmọ́ tó mọ́ wa lénìí, ojúmọ́ ire ni. Ọ̀yẹ̀ kí ńlá kí inú bólókó ẹ̀là kí bági oko wọ́wé. Ifá tí mo mú wá fún wa lénìí, Ifá ire ni, Ifá tó dáa ni. Àwọn ọkàn ọ̀tún ọpọ́n arọ́mọ Ifá kan, àwọn ọkàn òsì ọpọ́n arọ́mọ Ifá kan, Ifá kan àti Ifá kan. Ìwòrì lọ́tún ògbè lósì gẹ́gẹ́ bí bàbá wa Ọ̀rúnmìlà ti fi ṣe kọ́ wa. A máa pè ní Ifá ìwòrì gbògbè. Ẹni tí a bá dáfá ìfún Ifá ní ire ni. Ifá ní àdáhùn fúkú àdáhùn fárùn ọ̀rọ̀ ìlú wa sọ. Gbogbo ojú tó ń wò mí lélẹ̀ ní ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di, ọ̀nà wa ṣí fún wa, ọ̀nà àlà fún wa. Gbogbo tábà rúkọ rí sí àárẹ̀ gbà bẹ́ẹ̀. Tábà rí iwájú àbáre tí ẹ bá ń bọ̀ lẹ́yìn rí abá wa. Àní báláyé fọwọ́ tì, àní fà ìsọ̀lùgbà, àní ká gbogbo ṣọdún. Ẹni tí a bá dáfá ìwòrì gbògbè fún Ifá ní ire ni o. Ifá ní àdáhùn fúkú àdáhùn fárùn ọ̀rọ̀ ìlú wa sọ. Ifá ní ẹni tá a dáfá ìfún Ifá ní ṣe ni kó lọ ẹ̀ kó lọ rúbọ, kó sì gbá òpó Ifá mú, kó mú Ifá lókùnkùn dùn, kó mú Ifá lálágbọ̀wọ̀ dùn, torí Ifá lẹ́lẹ́rìí ìpín. Ifá la tó ẹni tí ò sunwọ̀n ṣe, torí ń ṣe làwọn èèyàn ń ṣe ni wọ́n ń wò bí ẹni tí kò lè jẹ́ nǹkan kan. Ifá ní irọ́ ni. Ifá ní tó bá fi lè mú òpó, tó bá fi lè gbọ́ òpó Ifá mú tó rúbọ, tó sì ń bẹ́lẹ̀dà rẹ̀ nígbàkúgbà. Ifá ní ọ̀nà àṣí fún, ọ̀nà àlà fún, a sì máa rí jẹ, a máa rí pé a máa rí, á dèèyàn ńlá láwùjọ, á dèèyàn pàtàkì, á ní gbogbo nǹkan, á kọ́lé lórí, á lànà àfìta, á bímọ láyé, á ní àwọn ọkọ̀ rẹ́rẹ́, àwọn ọkọ̀ lọ́pọ̀lọpọ̀, á ní gbogbo nǹkan lọ́pọ̀lọpọ̀, á nógún ẹrú, á nọ́gbọ̀n ọ̀fà, á kọ́lé orí, á bímọ àfìta. Lẹ́yìn tí a dá Ifá ìwòrì gbògbè fún, tó bá fi lè ṣe gbogbo nǹkan táwọn babaláwo ní kó ṣe. Lẹ́yìn tá a dá Ifá ìwòrì gbògbè fún, tó lè bá fi lè ṣe nǹkan táwọn babaláwo ní kó ṣe, inú àti máa dùn, ìjó ló máa jó, ayọ̀ ló máa yọ̀. Á nù wá tún fàṣẹ àwọn babaláwo ní àkín tó fàṣẹ, torí tí Ifá ẹni bá gbé ní aláwọ̀ ẹni làyìn. Àwa máa yin Ifá, Ifá máa yin Elédùmarè ọba tó dá gbogbo wa. Ẹ̀yin òwe náà tí Ifá gbà tó fi tèmi máa jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ rẹ̀. Ifá ló ní eku lẹ́bọ, ẹja lẹ́bọ, ẹyẹlé lẹ́bọ, adìyẹ lẹ́bọ, owó tó labọ́ ń bẹ̀rẹ̀ náà aláwo, àṣẹ rẹ̀ ń bẹ̀rẹ̀ nù tí Ifá. Ifá ló ní orí ní ìṣàwó fúnni lẹ́gbàá, àtàrí ẹni ní ìṣàwó fúnni lẹ́kùn jẹ̀ṣà, ìmọ̀ gegege awọ ẹlẹ́gbin jẹgbin. Ifá fún ọ̀pẹ̀tẹ́rẹ̀ ẹ̀bá ọ̀nà ilé tí gbogbo ọmọ aráyé ń tutọ́ sí lára. Apẹ̀kọ karalẹ̀ ẹbọ ni kó ṣe. Ọ̀pẹ̀tẹ́rẹ̀ ẹ̀bá ọ̀nà ó gbójú ẹbọ òru, ó tèrò ọ̀pẹ̀ kanlẹ̀, ó sàsúnkọlẹ̀ ẹbọ kẹrẹrẹ. Ǹjẹ́ òréré Ifá mi ni mi ń wò. Ọ̀pẹ̀ àgùnkọ́ abímọ rọ́jọ́rọ́jọ́, mò ń lówó láyé mi rè. Ifá òréré Ifá mi ni mi ń wò. Ọ̀pẹ̀ àgùnkọ́ abímọ rọ́jọ́rọ́jọ́, wọn ò bímọ láyé mi rè. Ifá òréré Ifá mi ni mi ń wò. Ọ̀pẹ̀ àgùnkọ́ abímọ rọ́jọ́rọ́jọ́, wọn ò kọ́lé nílé ayé mi rè. Ifá òréré Ifá mi ni mi ń wò. Ọ̀pẹ̀ àgùnkọ́ abímọ rọ́jọ́rọ́jọ́, tó lè bá fi lè ṣe nǹkan táwọn bá ní kó ṣe, gbogbo nǹkan tó tí òròpóhùn lè ní láyé ló máa ní. Á kọ́lé, á ra mọ́tò, á bímọ, á ní owó tó pọ̀ rẹpẹtẹ. Níbi tá a ti rí Ifá ìwòrì gbògbè. Ẹni tá a bá dáfá ìfún Ifá ní ire ni. Ifá ní àdáhùn fúkú àdáhùn fárùn ọ̀rọ̀ ìlú wa sọ. Orúkọ mi ò tí ì yípadà, èmi sì ni ọmọ yín Ifákúnlé Abísóyè Àrólé Ayélé Ifá. Ifá tí mo mú wá fún wa lénìí, Ifá ire ni, ìwòrì gbògbè, ẹ̀làbọ̀rẹ́ ẹ̀làbọ̀yè, gbogbo àtọ́.